ìdíwọ̀ nìyí. Yàtọ̀ gbogbo ìdí ẹ̀ka wá nínú ìpìlẹ̀ ọ̀dà bí. Ẹ̀ẹ́dẹ́ lóhùn nínú ìpìlẹ̀ o. Ọba mẹ́ta ló wà ní o. Àwọn ìwà ìdíkọ̀ lọ́wọ́ sílẹ̀. Ìgbà náwó lórí ọba sẹ́kì láyé ṣe ìgbà náwó. Àwọn ló ṣàlà lówó o. Ó bá jẹ́ tó lọ́nà òṣàlù lọ́wọ́ yìí. Ẹ̀kọ́ ìyàwó. Tó jà bọ̀ iye kúkú yóò ṣe àwọn bíbá. Dr. Báyìí wọ́n ṣàdúrà lọ́wọ́ ní kábíyèsí sọ wípé àwọn gbogbo lóhùn kan láti fọ̀. Èdè yẹn ní grandson wọn ní oṣù ọmọ èyí jẹ́. Táàgbọ́n pé àwọn tẹ̀lé wọ́n nílé yìí. Àlàyé tí mo wá ń ṣe é sì ni pé wọ́n ní àjẹ́ kì í jowó gbólóhùn tí mo sọ yẹn. Ẹ̀rọ mi ò lọ sọ̀rọ̀ ẹ̀yẹ ìwé ìbàjẹ́. Àní mi ò lọ síbẹ̀ àjẹ́ kì í jowó ṣùgbọ́n mi máa ń gbowó mo lè máa ń nà. Owó mo kọ́kọ́ ṣe káṣẹ̀ tó bọ́ sí ìpele eléyìí. Ó sì di ta kọ́kọ́ gẹ̀ẹ́tì ilé owó àdúrà yẹn dàgbọ́. Owó àdúrà yẹn ó yà lẹ́tẹ̀ gbàgbé wọn tó sanwó àdúrà. Ẹ kọ́kọ́ sanwó àdúrà lọ́gbọ́n. Àṣẹ máa bọ́ sí ìpele eléyìí báyìí ni. Àti bọ́ sí ìpele. Obìnrin ran àtúkà ilé. Ìdọ́tọ̀ gbé dání kí ní ṣe dání àtúkà ilé gbogbo wa. Nípa oṣù gbé dání káyà gbé dání. Ẹ ti kàwé ẹgbẹ́ àbáṣà. Ó yá ẹ jọ gbogbo àwa tí a nífẹ̀ẹ́ sí oríire tó ń ṣẹlẹ̀ lẹ́yìn pátá ẹ jọ. Yé kọ́míṣà ló ṣàkí ń tòṣì o wọn jẹ ń tòṣì amọ̀ra wa o ọ̀dọ̀ àwọn ọlọ́sùn mo ti mọ̀ wọn ò tòṣì àwọn olóṣèlú kan tó bá débẹ̀ wá jẹ owó jáde wà á tún yọ̀ọ̀fà tó bá yẹ fẹ́ bí a o akíkọ̀gà sí ọlọ́pàá ajá mi ò náà ń gbé ajá mi ò èdè ni ẹ̀tọ́ ẹgbẹ́ mi ò ń fi ìṣẹ̀ṣẹ̀ ṣeré ìṣẹ̀ṣẹ̀ náà ò fi ìṣẹ̀ṣẹ̀ ṣeré ìṣẹ̀ṣẹ̀ làgbà mo ti lọ ṣọ́ọ̀ṣì ní sí happy new year ṣùgbọ́n tó bá dọ́bẹ̀ ṣe é mú ẹ̀rọ ayé rẹ̀. Àbí lórí ẹ̀yẹ. Títà títà. Títà owó àdúrà yẹ kó wá. Ọdún ààrẹ sọ. Kẹ̀kẹ́ fún wa. Kẹ̀kẹ́ wọn pa ló kẹ́wọ́ omi ìgbó. Dọ́tọ̀ ló wà gbẹ̀gbẹ̀ ẹ̀kọ́ ògbó wa